wọ́n ti gé tí mi lọ ní ògbọ́n kankan mọ́. ọmọ èmi kúkú tó ọ̀rọ̀ Ifá Odi ló ń sọ. wọ́n rán nígbà ó lọ ra gbá Ifá Odi kì í gbà. ẹ wo bàbá ẹ wọ ọmọ ẹ wò lẹ ẹ wẹnu ọkọ OPP ọkọ ó já wọn láyà Ifá Odi kò kí ń gbà. ṣípàlà ṣìpàbó pàbó ìkan ògbé kan bí òun gbàgbó. ó dé ó já wọn láyà báwájú wọlé bẹ́yìn jáde sí wọn Ifá Odi. ilé awo wàhálà bìlì síre o. nànà yé. ṣùgbọ́n látijọ́ tó ti dé ìgbà ìdán ó yẹ kí ẹnu ẹ ti là ohun ẹ ti là dáadáa á ń lo oríṣiríṣi ewé àti ìwé. ẹ̀rọ ní jẹ́wọ́ ẹ̀rọ iye mú bàbú. ìwà ìbàbú. you live in the soup. kí ni máa pa mí náà ẹjọ́ máa pa mí náà. ọ̀tá sọ kọjá báyìí jókòó. Bàbá kí lẹ fẹ́ o. Ẹ̀yin la wá rí. Èmi lè léyìn àbúrò mi rè. Ẹ ti ẹ̀ jọra ẹbí adé yẹlò. Ọmọ tí yín ẹ̀ṣọ́ ó fipá bá àbúrò mi lò pọ̀. Kí ló dé tẹ̀ mọ́ ń ṣe báyìí? Irú ilé ìṣe máa fi ipá bá àbúrò yín lájọṣepọ̀. Ṣé mo wá ń parọ́ ni? Ìgbọ́ ẹ̀ṣọ́. ó ti ṣe bí àrẹ̀dẹ̀ rẹ̀ bóyá kò kù. Ọmọ mi tèmi láàrin kì í ẹ tiẹ̀ dúró náà. Ó dà nígbà tẹ́ sọ pé irú ilé máa fún ẹbúrò lẹ́nu o. Ìwọ nìkan bí ẹkún àkọ́kọ́ jẹ́. Ìwọ nìkan lójoojúmọ́ bí ẹkún àkọ́kọ́ jẹ́. Ìwọ lánàá ìwọlé ni kí ló dé? Kí ló dé máa ń pa mí? Èso máa ń pa mí. Ẹ dúró. Nígbà tẹ́lẹ̀ ló bá yín ní ipá lájọṣepọ̀. Báwo ló ṣe ṣe irú eléyìí kò dá nǹkan mọ́? Àwọn fúláàgì ló ń ṣe. Ó tẹ́ ní láti sọ̀rọ̀ o. Bó ṣe ṣe lélẹ̀ kíní yẹn ni. Ọlọ́run dúró báyìí. Òun ni bó ṣe ṣe rè. Ọkùnrin mú bí bó ṣe bóun ṣe dúró rè. Ẹ̀ṣọ́. Ẹ dì mí mú dáadáa nígbà ọwọ́ àwọn méjèèjì ọwọ́ tí mo fi ń dáwọ́. Ọwọ́ ṣe báyìí. Ọmúlẹ̀ ní sùúrù ẹ̀ṣọ́ ìgbọ́ lóòótọ́. Lóòótọ́ ló di bí mo ṣe báyìí. Ó lọ bí irú. ẹ máa gbọ́ o. Ó dì mú báyìí. Ọmúlẹ̀ fún mo ti ń ó ṣí. Ó wá ní kó wọ́n wá ní kó tẹ̀lé wọlé. Àǹtí mi. Àǹtí mi. Ṣé o jàre àrè mi? Oṣù márùn-ún ọ̀sẹ̀ bẹ́ẹ̀ gan ṣe. Àǹtí mi. Kó ṣì dà fún mi sọ. Àǹtí mi. orí ẹ ti dàrú. Kí lẹ́yìn náà ṣe nílé látàárọ̀ ọdún ṣòro? What's your problem? Always. Ẹ̀ṣọ́. Ẹni mo yẹn ń gbádùn o. Ó kọ́kọ́ gbọ́wọ́ mi sí ọ̀rọ̀ dòmùdòmù. Mo ní kí lè dé ibi búrẹ́dì òjò yìí. Ó tún mú mi wọlé ó tún di gbàgbà. Ó di gbogbo. Ó di gbàgbà. Ẹ̀ṣọ́ ṣé mo tẹ́ ìjẹ́rìí? Wàhálà ìmáa ṣe ìjì stáì. Ọ̀dọ́ ọba ń bọ̀. Ọmọ ìgbéni dé bẹ́ẹ̀ pẹ̀. Ṣé o ní nọ́mbà yìí? Orí ẹ burú. Àwọn bóyá ọmọ yẹn wà ní Instagram. Hello! DM mi láì jì.